ẹyìn ẹyin ará ilé ẹ mọ káàsán o orúkọ tèmi ni suliyatu asake dagunro ṣe ẹ rọrọ kí la wá ti fi sanẹ tọmọ dáa ni sanẹ rere mọ ni sanẹ tó jẹ pé láti jẹ ọmọ tí ń wò báyìí inú mi á máa dùn ni àwọn oríṣiríṣi mo fi ní bẹ́ẹ̀ oríṣiríṣi eré àwọn kọ́mẹ́dì lóríṣiríṣiríṣi ń lẹ́ǹbà ń bẹ́ o ṣé ẹ wá rí kókó tí mò ń bẹ́yìn sí ẹ dákun ṣé ẹ rí red button tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òròkí láwa ti fún ẹ ṣáà mọ bá wa tẹ bọ́ ti wà kọjá yín kankan kọjá yín ní dátà kọjá yín lówó ẹ dákun ṣé ẹ rí red button ẹ ṣáà mọ bá wa subscribe síbẹ̀ ẹ mọ bá wa subscribe síbẹ̀ o ẹ ṣeun ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe pọ́n lé ilé dúró bá ń pọ́n yín lé. Òjòjò ní sowó kówó ọmọ ọ̀nà jà kókókó láàárọ̀ tá a lè ara yóò lè sówó yóò lè sọmọ yóò lè ṣàìkú tí ṣe bá lè ọ̀rọ̀ ẹ ní kàgbà kó ẹ̀ sì ní dáàmú yóò yẹ ẹyin o kò ní yẹ ẹ lẹ. Bye.
Thank you.
Yeah.